Mojisola dá lẹ́nìyàn tẹ̀gàn kọ́. Mojisola dá orẹwà tẹ̀gàn kọ́. Torí ẹni yìí ẹni ẹyẹ ni Mojisola. Mojisola dá lẹ́nìyàn ó tẹ̀gàn kọ́. Mojisola ń sọjọ́ bí ẹ bá kí ààyè. Olórí Mojisola ọmọ Ìjẹ̀bú Òde Ògbólú ọdún ayọ̀rẹ́ mọ́ máa ṣe wẹ̀ ní kú wẹ̀ nírun wẹ̀ ní kágó kó ṣọdún. Mojisola ń sọjọ́ ìbí ẹ bá kí ààyè. Mo máa fọ́dún èyí ṣópin o àṣẹ. Olórí Mojisola o. Mojisola Ogunmokun bó bá ti gbóhùn mi ò dìde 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 dìde. Àṣàkẹ́ òpin ní bọ́lọ́wọ́ gbajúmọ̀ wọ́n mú kí Ìbàdàn. Mo débi nítorí agbọ́nbẹ́pọ̀ rẹ̀ rẹwà lóbìyìn àfọjọ́ gbogbo dàbí ìgbín. Mo débi nítorí ẹni rí. Mojisola ọmọ ọba Adéṣẹ́gun Ògúnmọ́kùn mọ́ gbọ́rọ̀ ẹnu mi kú ọdún lónìí. Ìyá Ayétúndé Olúwakẹ́mi Aládésùúrù òbó tí yọ pẹ̀lú àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ rẹ lónìí. Àwọn ọmọ rẹ ó láyọ̀. Ìyá Adéṣẹ́wà Wóyẹmí. Ìyá Bọ̀bọ́lá Ògúnmọ́kùn Junior. Ìyá Tòkunbọ̀ Ògúnmọ́kùn gbogbo Ọ́gọ́sì 18 sálọ́jọ́ òbí rẹ̀ tí èyí bí ọ sáyé. Tí gbogbo tẹ̀bí tara ń jó tí wọ́n ń yọ̀ pé ó wáyé o. Abọ́dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó ní gbogbo ọpẹ́ tó ní gbogbo òyìn nígbà gbogbo tó dó sí nínú ọlá ńlá. Ọpẹ́ ńlá làwa mú wá fún Olódùmarè ọba. Ọba lónìí ọba lánàá òun náà tún ní bọ́dọ̀ ọ̀la. Ọba títí ayérayé àìnípẹ̀kun. Àwa náà pẹ́ padà sọ́dọ̀ ọba tó níyìn tó lógo. Ó tún dá ọ sí Mojisola. Mojisola o. Ọ̀dílé bàbá rẹ̀. Ilé ẹkún jí mi yọ níjẹ̀bú Òde Ògbólú nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Kékeré Ìjẹ̀bú owó ni. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Àgbàlagbà Ìjẹ̀bú owó ni. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Lédè Ìjẹ̀bú ẹ̀wẹ̀só ni wọ́n ń kí. Ẹ̀wẹ̀só ọmọ alárẹ̀. Ọmọ ọdún mọ́dé o. Mojisola o. Aya Adéṣẹ́gun Ògúnmọ́kùn. Ọmọ ọdún mọ́sù pẹ̀dì ẹ̀jẹ̀ Mojisola ńlẹ̀ òmèrè níwà. Ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wọn sì mọ́ kọ́lé ńláńlá. Ọmọ Ìjẹ̀bú Òde Ògbólú ọmọ olówó joyè méjì pọ̀ ó tún wá retí ìkẹta nínú ilé bàbá rẹ̀ tó bí olómọ. Ìjẹ̀búlẹ̀ òmèrè níwà. Ọmọ onígbò mọ́dèmọ́dé ni bàbá yín. Ọmọ onígbò mọ́wọ́ ìwọ mọ̀ pé májèjì bá wọ gbòòrò yóò máa gbé lọ ayé gbá Ìjẹ̀bú. Àwọn ní tiẹ̀ ní wíní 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 wíní. Ayé gbá Ìjẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíní wíní lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ Mojisola. Ayé gbá Ìjẹ̀bú amẹ́ni rẹ̀ tó kù ayé sọdún Àgẹ̀mọ. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ aládìyí ògògò mọ̀gá. Tí ìfẹ̀yìn ẹ̀yẹ bí awó kẹ̀gbẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ Mojisola. Ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀ mọ́ torí kíni torí ohun tí ń ṣe ni ò nílé ìpani. Mojisola o. Ọmọ bíi tá a ti ráyẹ tá a rókò nínú ilé àwọn bàbá rẹ̀. Màmá Olúwakẹ́mi màmá Adéṣẹ́wà mo rókò tán ẹ̀yẹ sì ti fò lọ. Màmá Bọ̀bọ́lá mo ní Súlẹ̀ ìyá Tòkunbọ̀ mo ní Súlẹ̀ wọn ò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ nílé ìyẹn ọ̀ràn Súlẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìjẹ̀búlẹ̀ ọmọ èrè ní ìwà. Ìran Ìjẹ̀bú títí náwó dọ́là kéèbó tó dé Mojisola. Èbódé tán lówó ọ̀hún pọ̀ sí i lódòwó ẹrú lódòwó ọmọ. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú. Wọ́n jẹ méjì wọ́n ta méjì. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ni bàbá yín fi méjì tó kú bọ́. Nítorí olórí Mojisola ọmọ ọlọ́jọ́ bí o. Màbọ̀ máa láàrẹ̀ lélẹ̀. Màbọ̀ máa láàrẹ̀ lélẹ̀ o.
bàbá sọ nílé yín Mojísọ́lá ọmọ òjòyè kóyè wù ní jẹ ọmọ aláṣọ òun la Ìjẹ̀bú dáṣọ wọn dátẹ̀ mọ́lẹ̀ bàbá yín dáṣọ tí ọ̀lẹ ò lè gbé ọmọ kékaka kọ́lọ́rọ̀ òun gbọ́ tí ọlọ́rọ̀ ó bá gbọ́ kọ́ kí ni bàbá lọ́rọ̀ ó máa ṣe. Mojísọ́lá ọmọ adáṣọ bí ẹni ìdógún ọmọ olówó àná tán ọmọ àfijù Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápé iná tó ní tóun bá lọ́jà bù tóun bá tọ̀bùdé ó ní òun wá fọkọ tòun jọba nílé rẹ̀ mọ́. Mojísọ́lá Ogunmokun àyàdé ṣẹ́gun gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ọlọ́lá ní ìran bàbá yín kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ìtọ́ Ìjẹ̀bú owó obìnrin Ìjẹ̀bú owó ọkùnrin Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀. Mojísọ́lá gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ náà ní owó lọ́wọ́ o. Olórí Mojísọ́lá ọmọ ọlọ́jọ́ òbí ayọ̀mọba Adéṣẹ́gun Ògúnmọ́kùn ó yóò dílé ọkọ rẹ̀ lónìí ìrọ́dẹ̀ ń wo yẹyẹ ọlọ́mọlújẹsà lónìí ìrọ́dẹ̀ ń ọmọ ní ìró èmi àró màró dáindáin ọmọ ní ìró èmi àró màró dáindáin Adéṣẹ́gun mọ̀ ní ìró èmi àró màró dáindáin Mojísọ́lá mọ̀ ní ìró èmi àró màró dáindáin tẹ́nigbọ́lá òṣùrẹ́ ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni èyẹ̀wẹ̀lẹ̀ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti wọ́ ọmọ olóbì kan ọ̀wọ̀wọ́ ti wọ̀ obì tó bá fẹ́ ni àwọ̀ sápò òwe ni èyí tí ò bá fẹ́ ni àwọ̀ sápò ọmọ ẹranko arímújẹ tẹ́nigbọ́lá agbódò poro ní mo yẹ ìran Ìjẹ̀ṣà ní ṣe tòlótòló ẹrú bàbá yín ní ṣe pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà onífẹ́ràn ọkà bí iyán láíláí bíyẹn bá mọ bí èkùrọ́ jẹ́ àdọ̀rì fún Ìjẹ̀ṣà jẹ ọmọ wa ni wọ́n ọmọ òbùkún èyàn oníjọ́ lóye kọ́dùnrán Ìjẹ̀ṣà ọmọ aródó dẹ̀gúnyẹ́ jẹ ọmọ olóbì kan àájá sowó olóbì kan àájá sọ̀rọ̀ bẹ́ẹ̀ já kan ẹgbàá kan bẹ́ẹ̀ já méjì ẹgbàá méjì bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta bẹ́ẹ̀ já mẹ́rin ẹgbàá mẹ́rin ẹni já mẹ́wàá ẹ̀ lórúkẹ owó lọ́dọ̀ àwọn ọkọ rẹ̀ ayọ̀mọba Adéṣẹ́gun onífọ́dún èyí ṣàṣemọ́ lágbára Olódùmarè wọba bódì òye àmọ́dún owó lé rẹ̀ èléni ọmọlé rẹ̀ èléni onítàn náà wo sàárè wọmọ wọn ní mọ̀ ṣàdúrà fún ọ wọn lò ní mọ̀ kóró lágbára Olódùmarè wọba onímọ̀ bànújẹ́ gbogbo ọ̀rọ̀ tí dùn wọn ní Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún. Mojísọ́lá o ọ̀rẹ́ rẹ̀ tó mọ̀ pé ní màámi wòlíì Abọ́sẹ̀dé oyè wọlé náà ní kó olùwàgbà gèdè kí wọ́n mọ̀ kí ó kú ọdún lónìí yìí wọ́n ní kò ní jáse mọ́ lágbára